ता बेले जचुनो आमो पाना हो बोले लकि जुड़ना हो अगेते शायरे आमो पाना हो काय बार ले जे मुगो आदरा नहीं अमरे मु हरि वाले जी को है तो मजो के ओके मिलियो ही Abi bibi
na bo sabe ni ti mo bi e bi mo bi e ko mo bi e wo o ba ni le ni shine on mo pe la ko lo wo do o ba to da bi bo si ni o ba de o si ni ma tu o la ma ba ka e wo Oko ba yo mola iya o lule iye ba ebu We ya ti ro gugu pe pe ti do Aya ba ti ro gugu o Aya ba la le mi se pe le mo ka la ba ba jo ko ki e ki e Pa ye ku pe ka ro ki e A tu ti le ba je pe o ko ke wa ni ultimate Ọmọ tí ní ti náà rẹ̀. Gbogbo ewé tó fi sun ọwọ́ pọ̀ láwọn ìjì ìdílé. Gbogbo yín láti ló sì. Bọ́ọ̀ bá pọ́ lé. Ẹ̀ka lọ ṣàṣọ ọmọ pọ̀ láwọn ọ̀kẹ́ ẹ̀wá ní wa. Nínú kú lọ ṣá àwọn àgbẹ̀ ń dún. A lọ́rù ní ṣé tí fi àsìkò tá ẹ bẹ̀rẹ̀ corner spot ní Lagos Island last Thursday and day every month rọ́pò ní corner spot ó ti sùn lóore night club láti sùn lóore night club. Wọ́n ti stadium hotel lọ́dọ̀ bá mi Victor Láyà àìpé wá sí ìwù tí láti pẹ́ ti pẹ́ lọ́jọ́ ọ̀hún. A gbé pò níbẹ̀. A tún gbé lọ ní ìtẹ́jẹ́. Òun ló bá wa dé làpárí ẹ̀. A tún gbé wá sí Big Night Club ní Sùúrùlé. Àríyá lọ ní ẹrẹ wú o, ó lọ ní pẹrẹ o. Àgbẹ̀dẹ water parks, olúwayé ó ní ìlú jù. Agbọ̀rọ̀ bí romance, àwọn ti ìbàdàn jẹ́ bẹ̀. Last Friday of the month. A tún ti dá padà sí ní báyìí. Àgbẹ̀dẹ Lots Club, Maryland. Lọ́t club jẹ́tẹ̀ ó jẹ́ ìgbà wá ó lọ súnkọ̀ ẹ́ ọ́ ilé ti ṣàìná mi fẹ́ lọ́dọ̀ lọ́wọ́ ọ̀dọ́ mi èyí tá bẹ̀rẹ̀ yìí ẹni wá jayé bí òní kúkú kíkú ẹ bá jayé bá ọmọ bọ́lá ọ̀ ìrẹ̀lẹ́lẹ́ láyọ̀ o ẹ tẹ́lẹ̀ ní ìrẹ̀lẹ́lẹ́ láyọ̀. Lágbára ẹlẹ́dùn wa lè lágbára ọlọ́run ọba. Gbogbo yìí tẹ́ ẹ bá pàdé bí ọjà rẹ̀ lágbára wa á gbé ná. Ẹni wọ ọkọ àárọ̀kọ, ẹni wáyà àyà. Olúwayé ó ní ìlú jì. Àgàbà náà súnpọ̀ ẹ́. Ó súnpọ̀ ẹ́ Pulox. Kò ní bàjẹ́ lọ́rẹ̀ ẹlẹ́dùn wa lè lọ́la ọlọ́run ọba. Iwájú lójú tó ń pẹ́. Eré gbogbo sún síwájú, olúwayé ó ní ìrìnkújì, ayédè àràbà bí. Àbùsárí tàwí nì, ọmọ lọ́wọ́ ẹgbẹ́. Akírógun gbogbo ẹ̀pẹ́ láì. Yeah.
Please, let me. Please, let me. This crap, they don't.
Bushina, I'm a head. Yeah.